mo fun 2000 ile do o mi de wa bi mi ni ko o si de mo ga de mi ti je o lata ro mo ti do pe te apete ki pa di ko ko da se ko mi de wo mi mi to ba fe pa mi ni si eh o ku ti mo mo ra eni o ta o mo ti ba lo go wa o se ko fira e ba ki se ko mi do wo So sorry, sir. Boya ke bere fun ATM card bye. Tan ba le fun yin. Se ri nkan to sele ni pe to ba le wo video yi jo kuro lori platform yen epe ni mo wa se lale yi. Sari gbogbo eyin te wa ni dibara se ni awon ma aralu ni Nigeria gbogbo eyin te wa ni dibara se ni aralu te fowo wa je wa ni ya ko ni ye yin ko ni da fun yin tiran tiran atunbo te yin ko ni dun SEO fo SEO Oloriburuku e wo ba se pa baba yen lekun na ta ba de so ra awon Oloriburuku ko ni ka dake te fi baye awon baba ti wa je o tu bere lori awon mo bayi e wo baba yen pelu eji e edo e gbogbo joko ko ma jeun ise wo re o wa lo banki baba wa nsokun to ba je ba ba ti e lo lo banki to sunku ba se nu e odun gbogbo yi te wa ni diboro lu ise baye ko ni da fun gbogbo yo Oloriburuku ni